Èèmọ̀ rèé o, ìṣẹ̀lẹ̀ kan ló máa ṣẹlẹ̀ nílùú London níbi tí Alhaja Olúwatóyìn ti ṣe ayẹyẹ 70 ọdún ní ìlú London ní 30 oṣù kẹsàn-án ọdún 2023 eléyìí tí a wà nínú ẹ̀ yìí. Níbi tí ayẹyẹ ọjọ́ ìbí náà ti ń lọ lọ́wọ́ ni ẹni tí ń ṣe ọjọ́ ìbí lọ́wọ́ tí wọ́n ń pè ní celebrant ni ó ti gba ẹ̀rọ gbohùngbohùn ìyẹn microphone lọ́wọ́ ẹni tí ó ń darí ètò náà, tí ìyá náà sì ń sọ wípé owó tó bá ti mọ̀ wípé ó wọ aṣọ ẹbí àbí aṣọ èyí tí àwọn mú fún gbogbo àwọn ènìyàn, dìde kó dẹ̀ bọ́ta kó pọn ara rẹ̀ lé nínú gbọ̀ngàn ayẹyẹ yìí. Ìyá yìí sọ bí ẹ̀mẹ́ta sí ẹ̀mẹ́rin tí ó sì ń sọ ọ́ di mímọ̀ wípé ìwọ tó bá ṣe agídí tí ò bá dìde pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní í ṣe 70 ọdún láyé. Ọ̀rọ̀ yìí mú kí inú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn níbi ayẹyẹ náà tí ó sì jẹ́ pé àwọn tí wọ́n fi owó wọn ra aṣọ ẹbí gan wọ́n bẹ̀rẹ̀ sí ní dìde kúrò nínú gbọ̀ngàn ayẹyẹ náà wípé àhá kí wá ni tí ìyá yìí rí lọ́bẹ̀ tó fi wọ àrò ọwọ́. Eléyìí ló mú kí ayẹyẹ náà kó tú láàrin ìṣẹ́jú bíi mélòó kan, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Alhaja yìí ó padà tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo àwọn tí òun ti ṣẹ̀, bẹ́ẹ̀ ló sì túbá lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tó wá gbàládùá wípé àjọṣepọ̀ tí ń bẹ láàrin àwọn kò ní bàjẹ́ o. Ẹ jẹ́ ká fi ilẹ̀ kẹwo fọ́nrán ìkẹwo bí ìyá náà ṣe bẹ̀rẹ̀ sí ní túbá lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí ó ti sọ̀rọ̀ sí látàrí ìbínú fùfù tí ó wà lára ìyá náà. Ó sọ mí lẹ́nu púpọ̀ torí pé mo ti lérí àwọn ẹlòmíì kú pé torí pé mo ti ṣiṣẹ́ ológun rí mi ní Nàìjíríà pé ológun mo gbé dé London. Ẹ má bínú, àyíkọ́ tó ṣe jù mí ni pé àìmọye tí mo dá owó ẹ̀ padà. Ẹni tó fẹ́ bá mi ra aṣọ òmùra gan torí pé mo ní kó má wọṣọ wọlé, mo dá owó ẹ̀ padà. Gbogbo wọn náà ni mo dá padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Àwọn kọ́dẹ̀ ti bá mi lérí wípé dandan àwọn máa wá àwọn ọ̀dẹ̀ níwọ̀n káwọn ni mo rí tínú fi bí mi. Nǹkan tí bá fẹ́ ni kẹ́ bá mi fẹ́. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ gbọ́ ẹ má bínú. Ẹ ní kó ọkọ̀ kò ní ṣe yín, kò ní sọmọ yín. Ẹ wọ 70, ẹ wọ 80, ẹ wọ 100. Ẹ̀yin tó bá dẹ̀kú sọ́dọ̀ Ọlọ́run ọba. Àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ ní gbọ́mọ sí ọkọ̀ kò ní ṣe yín. Mo fẹ́ràn gbogbo bí mo ṣe ní inú mi dùn aṣọ yìí mo fẹ́ kẹ́ bá mi wọ̀ ẹ̀jẹ̀ bá mi wọ̀ mo dúpẹ́ ẹ ṣé gan ni mo dúpẹ́ ẹ ṣé mo dúpẹ́.